sa wa ba mi we la ho akogbe wa ide ati fancy mi ala mo ayo ati ka ba ka ni lo ya mo ja o ati sa ka ri ya u mi tanfo emi aba fuji lo man ki yin o ke wa ni ultimate akonde ile du ma ta ye mba o eyin to n bo leyin ke tara waju ara waju o ni ile o a o se fuji la fi lowo la a o se fuji la lowo la Hallelujah, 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 Hallelujah,
Ada ojo ojo ko
àwọn ọmọ àfin lónìí abábàbà lórí ìtẹ́ ẹ jẹ́ kí wọ́n fẹ́ lómi ìṣe wọn olúwa ṣé o nítorí tẹ ẹdá bàbá sí fún wa olúwa ẹgbà ọpẹ wa fún àsìkò tí bàbá wà ní àsìkò yìí ẹ jẹ́ kí bàbá wà nínú ilé kó máa gbòòrò ìta ẹ dá wọn sí fún akẹlẹ ìjẹ̀bú láti lè máa darí wa níbí ẹ fi bàbá pa wá lẹ́kún àwọn àgbà bọ̀ wọ́n ní àgbà òsè nílùú ìlú dàrú balẹ̀ ilé kú ilé dáwọ́ ẹ jẹ́ kí àgbà tán nílẹ̀ olúwa torí pé a mọ rírì yín a fi ọpẹ fún yín olúwa ẹgbà ọpẹ wa kristi ọmọ ọlọ́run ẹgbà ẹ̀yìn wa lórí gbogbo àwọn lọ́ba akẹlẹ̀ ìjẹ̀bú tí bàbá fẹ́ kó wà níbí lónìí gbogbo wọn lẹsẹ̀ wọn pé bàbá ń pè wọ́n wọ́n ń dáhùn ohun àìrójú àìráyè ẹ jẹ́ kó ṣẹlẹ̀ sí wọn ní ìlú tí wọ́n jọba lẹ́ adúpẹ́ ọpẹ fàyè gbà wọn ní ìlú ẹnì kọ̀ọ̀kan wọn olúwa ẹgbà ọpẹ wa adúgbò láàrin wa arí gbogbo àwọn olóye bàbá gbogbo àwọn ọ̀túnba gbogbo àwọn chiefs ti akilẹ̀ ìjẹ̀bú wọ́n wà láàrin wa níbí bàbá ń rí wọn inú bàbá ń dùn àwọn náà rí bàbá inú wọn ń dùn ẹ̀fẹ́ nìkankan para lẹ́kún àánú la rí gba olúwa iṣẹ́ o nítorí ta mọ rírì yín olúwa ẹgbà ọpẹ wa kristi ọmọ ọlọ́run ẹgbà ẹ̀yìn wa adúpẹ́ o fún àwọn ènìyàn láti máa kú omi èyí tí wọ́n ń wá ọba ní àsìkò yìí ti ẹ̀yìn ọba fún wọn ìdí ni ẹta ń sọ pé bí kò ṣe pẹ́ yìí kọ orí ilé náà òṣìṣẹ́ ń ṣe lásán adúpẹ́ pé ẹ ti yan ọmọ rẹ kasim adesina salami láti jẹ ọba ní ìlú makun omi ní àsìkò yìí a rí gbogbo ìlú àwọn ènìyàn tó wà níta wọ́n ju àwa tá a wà nínú ilé lọ ká tó wọnú ààfin lónìí ó tó ìṣẹ́jú márùn ta ti wà lẹ́nu géètì táàárọ̀ náà wọlé a wá ń bèrè pé olúwa irú ìfẹ́ wo ló ga tó báyìí láàrin ìlú akọlá àti tí òbí rẹ bẹ olúwa ọba náà tí wọ́n mú wá lónìí má jẹ ọ̀ká bàámọ̀ lórí àsìkò tí ọba yìí ara má jẹ omi ara ìlú wọ́n rí yọ̀ lónìí má jẹ orin sunkún wa ẹ bá wa dá àbòbó ọba tó jẹ yìí má jẹ ọfà ya jẹ o má jẹ ọfọ ọmọ jẹ rírẹ ṣe ọmọ rẹ má jẹ o dúró ọlá rẹ jẹ kó túbọ̀ máa pọ̀ sí gbogbo tó bá rántí ọjọ́ òní jẹ kó máa rántí ẹ̀ sí dáadáa gbogbo èrè tí bàbá ó sun fún lónìí jẹ kó mọ lórí fi gbogbo ọkàn tó wà lábẹ́ ìsìn lónìí ayà wọn sí mímọ́ gbogbo ọkàn tí ó gbàdúrà fún ọmọ rẹ lónìí olúwa ẹ wá gbẹnu wọn kà á gbogbo tó bá sọ sínú ayé ọmọ rẹ lónìí olúwa jẹ kó rí bẹ́ẹ̀ ohun tó bá dè lónìí olúwa bá wa dè é ohun tó bá tú lónìí olúwa bá wa tú ìṣẹ̀lẹ̀ búburú má jẹ́ ó ṣẹlẹ̀ o má jẹ́ kó ọmọ rẹ kábàá wọn bá yí ṣàánú fún ọmọ rẹ o ìlú jẹ́ kó máa rójú àsìkò tí ẹ ìlú jẹ́ kó máa gbòòrò sí ìlú má jẹ́ ó dàrú gbogbo bẹ ṣe débí ní ayọ̀ àti àlàáfíà pé padà yí ẹ̀nìdẹ́lẹ́ kú o ẹ̀nìdẹ́lẹ́ ṣàìsàn ọlọ́run á wà pẹ̀lú yín wọ́n ní lẹ́ẹ̀kan sí ohun tẹ ẹ̀yàn yìí bó ṣe wò yí báyìí yóò wọ ẹlẹ́dàá yín ìlú ìwúyé o àbọ̀ ọlọ́run tó dájọ́ á wà lórí yín ní orúkọ jésù kristi olúwa wa Allah, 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 All
adupe lodo olorun ti baba wa wa laarin wa olorun ni fele ise asemo amen ni wa gun awa loba loba olorun wa pelu wa o amen ni wa ni daru amen wa ki gugu awon otunba atawon loye abujale eku jogo eku gugu gba olorun je bo so yin o amen mo ki gugu eyan wa lati makuni salamu alaykum wa rahmatullahi wa barakatuh bayin dupe lodo olorun alhamdulillah leti olorun fi tawa lore yi ko ni tete gba lowo wa alhamdulillah ni mo ku omo alhamdulillah ni gbo mo si o ma lo gboro ma bo gboro ilu yi aturu alhamdulillah ni aturu alhamdulillah ba se ri bayi inu wa du inu wa na no je ko ba je o on se alone la nabi muhammad sallallahu alaihi wasallam la minash shaitanir rajim bismillahir rahmanir rahim alhamdulillah rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in hidina siratal mustaqim siratal ladzina an'amta 'alaihim ذِي الْمَغْلُوبِ عَلَيْهِ مَلَلَّهِ أَلَمْ نَسِرَ لَكَ سَعِرَكَ وَوَلَانَا أَنْكَ أُسِرَكَ الَّذِي أَنْكَ لَزَارَكَ وَرَفَعْنَا لَكَ سِدِرَكَ وَإِنَّ مَالِي إِسْرِي إِسْرَى إِنَّ مَالِي إِسْرِي إِسْرَى وَإِسَا فَرَكَ وَالْجَعْبُ وَإِلَى رَبِّكَ وَالْجَعْبُ أعوذ بالله من الشيطان الرجيم اللهم صل على سيدنا وولانا أنك أوصيك سبحانك وتعالى من أتيان أستشهد أستان الله قوته آمين كنا ما فوقي تاج بلوري ما Eva pouvi wa pou Olorun pou Olorun pou tan je bu lore ni Che ba ni be Ti ba se bu sa ki ti ta ni bu wa lore ni Ti se sa ti ti na ni la mo ni Wa fe Olorun pe ọkùnba ẹ̀ yìí ọjọ́ ẹ̀wọ̀n ni omi láéláé ọlá iwájú ẹ̀ òkúta ọlọ́rẹ̀ yìí iwájú lọ́pẹ́ ìtì rí sí orílẹ̀ ọmọ rẹ̀ kí ta wá ṣe lẹ́yìn Olorun ni ṣe léwu fún ọ. Gbogbo yìí, gbogbo yìí. Thank you.
Alright, Baba, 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 Ba
Awọn olùlàfẹ́ ìbọn bẹ̀rẹ̀ ẹ̀sẹ̀ sí. Kẹ̀lẹ́ sí kí ẹ bá lówà wọ lóòótọ́ rẹ̀ ìbọn ìlú èdè rẹ̀ ní ìfẹ́ bá tẹ̀lé ní ìfẹ́ tí wọ́n fẹ́ bàbà ní mọ̀ ẹ̀rí o. Gbogbo mọ̀ ẹ̀ gẹ́gẹ́ yín ṣùgbọ́n ìṣú dúdú ìdí di ìfọ̀ wà pẹ̀lú. Àwọn ọba ẹni sọ ẹni fọ ìṣọ̀nù fara ẹni jọba o. Bọ́lá ò ṣe kẹ ẹ tó ó lè kò kìí ọba ilé ẹ̀ yára mi ẹ̀rọ àbúrú ìṣọba ìmákun tí wọ́n fara mọ́ ọ̀gbọ́nba tí wọ́n lè bá wọ́n ọgbọ́n ẹ̀yọ́ kan kò rẹ̀ ọ́ òjú rí ní ọba rẹ̀ orí ọba tí ẹ̀ ìyẹn gé ní ọ̀fẹ́ lè ọba yìí pé gbọ́dọ̀ kọ́ tó wọn ọ̀hún kẹ́mà kọ́ tẹ̀lé kẹ́rẹ̀ mú yẹn kú pẹ́lẹ̀ kan jẹ́ ara ẹ̀dú lórí ìfọ̀dá máa fọ́ òun dẹ́rọ àjọba kó ṣe tìka ẹ̀rọ máa jẹ̀ sí. Dàlú tó sọ̀rọ̀ mẹ́ẹ̀ ẹjọ́ tó bá àtúbà dàlú tó bá èmi aláyé máa gbèrè sọ̀rọ̀ ẹ̀ kẹ́tẹ́ máa fọ́ sára kẹ́kẹ́ ara ẹ̀ a sì wá o torí bọ́ kiri ayé talárẹ̀ ọba ní àwùjọ alẹ́ sọ wa ayé rèé talárẹ̀ ọba aláyé kẹ́rù ọba kàyé bá ti talárẹ̀ ọkẹ́ jẹ́ ọba rẹ̀ kí máa ṣe sí àtàyé àtọ̀ba tí wọ́n máa jẹun ajẹun ní òkú náà torí ẹ̀ àjúṣe rẹ̀ o. Mẹ́ta ni mo sọ ẹ̀yìn kẹ́ẹ́ dìbò ó bá ṣe mẹ́ta ẹ̀ mo ti súnmọ́ bàbá mo ti súnmọ́ ọba ikú gẹ́gẹ́ máa jẹ ayé rẹ̀ lọ. Má jẹ́ kán sọ ẹ̀ fọ kí ilé tán sọ ẹ̀ tó ní ìdàdé lọ sọ́dọ̀ àbújá lẹ̀ kó tó ti ṣe báyìí á dánwò wo bẹ́ ẹ̀ ò pàtàwò. Kẹ̀rọ agbègbè sẹ́kàn kó mú wọ orí dúdú kẹ̀kẹ́ fi bàbá mi ti bàbá mú àbẹ́ sí bàbá padà. Má ṣe bí ọ̀dínrà sọ́hún tó bọ̀ èmi ti jọba náà kò sí kọ̀tà lè ṣe fún mi má ṣe wà o. Odò wa dínkù ajúṣe rẹ o. Ìjọ máa bí jó ayọ̀ máa báyọ̀ kì í ṣe ìṣe ìyẹn máa jẹ́ tẹ̀. Ọba rẹ mi jẹ́ èyí ó ti ń dá rẹ ilẹ̀ máa jó rẹ̀ yìí. Àáfà gbọ́dọ̀ ń kẹ́ di òwòrán wọn lórí níjokò bàbá yẹn máa sọ̀rọ̀ débẹ̀ o. Ṣùgbọ́n kọ àwọn boys wọ́n á rẹ̀ lóye akọ́tílẹ̀ ṣùgbọ́n kọ lẹ́jú náà ìfọ̀ ogun tó ń tọ́ sẹ̀sán ṣeré kalẹ̀ wíwọ́n máa ṣe tẹ̀rẹ̀ náà tọ̀ pé wọ́n máa ṣe tẹ̀rẹ̀ náà tọ̀ olú kẹ́ èyí tó bí kẹ́ orogún máa kà wọ́n bá ilẹ̀ sọ wà ẹnu àkálù yẹn wà á pọ̀ náà kàn gbà ní ajẹ́ ìgbàkúgbà ró bá ti ń bọ́ wọ́n bá ń lọ aláìlúwà rẹ̀ náà tó èèmà adẹ́jọ́ máa lé sí torí bá ní àwùjọ alẹ́ sọ ni wọ́n ikọ́ bàbá ń lọ nínú ìlú kó kọjá rárá ní kìnìún ní kejì kí ọ̀nì fọ̀ kábíyèsí aláìlúwà ti kó padà lérè o. Ikú bá tẹ̀síwájú kí ṣọ́ra fi ọ̀wọ́ ta ara wọn fún mi àti rẹ̀ ó lọ́ máa ṣe tẹ̀lé wa o. Kò bá ti ń lọ kó bá ti jáde kábíyèsí aláìlúwà ni bàbá ló ń bọ̀ yẹn ọmọdé wa ó ti ti bàbá dídí wọn náà yẹn bàbá ló ń bọ̀ yẹn títún táyà ọmọ fún máa jẹ́ òkè ọ̀ ọ̀hún rádù rẹ̀ ó máa fẹ́ràn ṣàbọ̀ rẹ̀ o. Wàá mọ̀ ní ọ̀sà mú wàá mọ̀ ní òdòdè kí n ṣe é ṣe yẹn kẹ́ máa jẹ́ tẹ̀ ọba rẹ̀ wòtínà owó wòtínà ọlá wòtínà ọmọ wòtínà ẹ̀yàwó wòtínà wọn nìyàn káàkiri ẹ máa dẹnu rẹ̀ o. Tó máa gbòòrò sí i inú rẹ̀ máa dún sí i kíjọ wọn máa bíjó káyọ̀ wọn máa báyọ̀ pàápàá kó wọn náà kó máa lẹ́yìn tẹ́ni kó wọn máa dúpẹ́ lọ́rọ̀ ẹ̀fọ́ oríire mímújẹ wà lóyún rẹ o. Pàápàá wo oríire rẹ pọ̀ orí bàbá sọ́sẹ̀ yìí ó yẹ ká ti ṣe ọ́nà àti ìdígbẹ́
si vous ne pouvez pas aller, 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 vous ne Kabisi. Mo fi lo ko lo sa. Na bere. Ati so pe ba tin de bi la ro yi. Mo ko la ra yin du ya nden o ya to. Tori so pe gbe adeun adeun je no matter what. Ti le ma se. Ati mo de te ni. I'm not denying something happened. Over the weekend, I was a bit skeptical. But if I want to share, I want to pass. I want to pass here. I want to go out to it. But the day to share me on the year. It's quite a lot. We call it a new. About a quarter new. About a quarter new. Moki, Uba, Moba. Have a good day. I play a tour. Alors à cause de moi, elle dit que voilà qui ça. On va tout mettre au bout. Ça t'a montré car la chibitine est juste une voix. Et maman on le voit nous. On va te soulever pour une bataille de joie. Bouge ma reine au milieu. A dit Roger. Où va ma boule à pour moi. Pour qui a mon lui papa. A mon lui va. On coupe le bois. Ok ça. Quel amour. Ok nous. Et c'est un distingué. I just keep it low. But my call, I'm not just an other. My man show, my dad accused me. I keep every room show money by this time. But my shit busy. Papa say be, Papa fi, you know, tutu bi si buke kiri. I say you ain't in la. On la wo yo. Papa fi kiri, si lula. Olé, Jérôme. Et tout est fait ni l'année. Toi aussi, le déclaré, nous y a pour nous. On le chiche, c'est le maroc. On a ri. On est le point d'âge, toi, nous l'élan. Quand on a fait un slip, elle a eu à tout. Mon pied, au pot, pour un tolibé, mon pestor. I will give you one or two things, of advices. One, ma pour un arbre. Je suis en train de me faire un peu de temps. Je suis en train de me faire un peu de temps. Je suis en train de me faire un peu de temps. Je suis en train de me faire un peu de temps. Je suis en train de me faire un peu de temps. Je suis en train de me faire Humility. Vous êtes là, monsieur Fou. On l'a dit,
Come here, last school. Come here, apa bosan deh, apa apa dah, kau dah apa? Ube bang orang lulus lah, pergi kiri. Oh, ayo kau na. Ayo lulus aku juga. Ibi tetesi. Mungkin bapa. Kue obalung kari jepang orang lulu. Kuda kara lupa kari jepang bapa. Bapa mungkin bapa. Bicara ini. Eh, gua dah ita. Kau pasang orang lulu, kau orang lupa. Eh, orang ini sulu, orang bunda ciri. Kutoa simu tete siyo, kwaja yele mulo, kuchukua lugha hapa. Ema lo shambulano, tano akaimwa bero. Shetiko, these are possibilities. Abalun mubole nuno, mdomri deso. Abalun paleja, kwa wanae blu, ana lugo la paleja, akuna le paleja kwa kwa, akuna kwa paleja kwa kwa. So hula tidi mu, ma wana leo. Tu vas chier, tu vas chier, tu vas chier, tu vas chier. Quand tu dis bon, il t'a aidé, il a des gens qui n'arrivent plus pour moi. Tu m'as appris chier. Alors, quoi tout, tu vas appeler où? Tu vas appeler où? Tu m'as appeler chier où? Avant, je dirais donc, on va lui dire, on t'a l'autre monde. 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 Oui, les fonds du jour. A bolé ni wado, atale o, alate o, alaye o, ajon loto ki mpo kutika olo o. Enyala lu, tinya tada o. Pon kupo ni o. Mwaka jini, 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 mwaka jini. Oh, my dear, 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 oh,
I'm gonna go get some more.